ìkànìyàn yóò bẹ̀rẹ̀ láìpẹ́ tí wọn yóò kà wá ní ìlú Nàìjíríà. Ète ẹ̀tọ́ àti ìdá Yorùbá lọ́wọ́ kọ́ fún òmìnira orílẹ̀-èdè Yorùbá ni. Gbogbo ọmọ Yorùbá nílé lóko pàápàá àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn odi ni wọ́n ń ké tantan pé orúkọ Yorùbá ni kí ẹ fi sílẹ̀ fún àwọn elétò ìkànìyàn. Ẹ má lo orúkọ àjòjì rárá torí pé ó léwu gidigidi. Gbogbo ayé ló ti gbà pé orílẹ̀-èdè Yorùbá yóò di ìlú olómìnira, ṣùgbọ́n ọ̀nà ètò ìkànìyàn yìí ń bẹ lára ìdènà tí Nàìjíríà fẹ́ lò fún Yorùbá. Láti bí 50 ọdún sẹ́yìn ni àwọn Scotland ti ń ja ìjà òmìnira tí wọ́n fẹ́ kúrò lábẹ́ British torí wípé àwọn àjòjì wọ́n ṣe bí onílùú pẹ̀lú wọn nígbà tí wọ́n ṣe ètò ìkànìyàn tiwọn. Kí ti ọmọ Yorùbá má bàa rí bẹ́ẹ̀ ni a ṣe ké tantan wípé orúkọ Yorùbá ni kí gbogbo ọmọ Yorùbá fi sílẹ̀ torí pé ètò ìkànìyàn yìí ni yóò sọ bóyá Yorùbá pọ̀ láti lè dádúró gẹ́gẹ́ bí ìlú olómìnira. Orúkọ Yorùbá ni kí ẹ fi sílẹ̀ fún gbogbo àwọn akànìyàn o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi tí wọ́n ń fẹ́ ìdàgbàsókè àti òmìnira orílẹ̀-èdè Yorùbá tuntun ni wọ́n ṣe olùgbọ̀wọ́ ẹ̀.